Ẹ̀pẹ́ ni mi aláàárọ̀ mo gún mọ́ dẹ́dẹ́. Àwa lọmọ afẹ́já yẹn jánu lé bàbá wa, àwa lọmọ fi kọ̀ǹkọ̀ yẹn kọ̀ǹkọ̀. Ẹ̀pẹ́ ni mi, àwa lọmọ alẹ́jà lóòdò, èèyàn tó bá mi délé bàbá mi níjó didi nínú ẹja. Èèyàn tí ò bá mi délé bàbá mi là fún légungun ẹja jẹ. Ẹ̀pẹ́ oníkùránì kéwù sòrókè. Àwa lọmọ onídàámájẹgi má sì má jẹyàn. Ẹ̀pẹ́ ni mi, ọmọ kúkúrú lọ́sàn gbọ̀gbọ̀rọ̀ bó bá dòru. Èmi lọmọ olóbì kan wọ́wọ́ tìrì wọ́. Àwa lọmọ olóbì kan wọ́wọ́ tìrì wọ̀. Àwa lọmọ oníbù ìyálùmọ̀ kìkì omi lọ́dọ̀ mi. Nkàsà ìṣẹ̀bọ kódò mọ́lẹ̀ gbẹ̀ka rásẹ̀bọ kódò mọ́lẹ̀ fà. Àti sin àti kàrà kí ni wọ́n mú jọ̀rún lábọ́ bá dọjọ́ alẹ́. Àwa lọmọ aláṣọ ọmọdé ìgbàbọn lọ́wọ́ òjò. Àwa lọmọ alékùwọ́dọ̀ bí àrọ̀ ni. Ẹrú Ẹ̀pẹ́ ò gbọ́dọ̀ wẹ́dọ̀ ìwọ̀fà, Ẹ̀pẹ́ ò gbọ́dọ̀ wẹ̀mínú lé bàbá mi. Ẹ̀pẹ́ ni mi aláàárọ̀ mo gún mọ́ dẹ́dẹ́.